sí o abala kóòtù lọ́kọ-láya olúwa mi ẹ tú ìgbéyàwó òun àti ìyàwó òun ká. Ọkùnrin òṣìṣẹ́ ọwọ́ kan ní agbègbè ìjọra bádíà nílùú èkó ló gbéyàwó rẹ̀ lọ kóòtù ẹ tú àwọn ká. Nígbà tó ń ro ẹjọ́ ó ní olúwa mi ọ̀rọ̀ ìyàwó òun ti sú òun o, àìmọye ìgbà ló ń ti dá lókòwò kò sí àṣeyọrí kankan. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí kì í ṣe òun ló ń ro oúnjẹ lé o, kì í ṣe òun ló ń sanwó iléèwé àwọn ọmọ o, kì í ṣe òun ló ń ra ìwé tàbí aṣọ iléèwé àwọn ọmọ o. Owó kékeré kọ́ sì ni òun fi ra oúnjẹ sílé lóṣooṣù. Òun àti ìyàwó pẹ̀lú ọmọ mẹ́ta, méjì ni tòun, ó ti bí ọ̀kan tẹ́lẹ̀ kóun tó fẹ́. Bẹ́ẹ̀ bá bi léèrè pé kí ló ṣẹlẹ̀ sọ́jà ẹ̀ kò ní rí nǹkan kan sọ o. Èyí sì ti fa ìjà láìmọye ìgbà láàrin àwọn. Ẹ̀yìn rẹ̀ làwọn ẹbí ẹ̀ máa wà. Lọ́jọ́ kan ni òun wá sílé lọ́wọ́ ọ̀sán lòun bá tó ń bu gbogbo oúnjẹ inú ilé fún àbúrò ẹ̀ àti ọjà inú ṣọ́ọ̀bù ẹ̀. Ìyẹn ti fẹ́ gbọ̀kadà kóun tó rí i. Ọjọ́ yẹn lòun tó mọ ìdí tí oúnjẹ ṣe tètè máa ń tán nínú ilé láì sọ fóun. Òun ló ń sanwó skul ọmọ tó bí o kóun tó fẹ́ o, òun ló ń gbé gbogbo bùkátà ẹ o. Èyí tó wá burú lọ́jọ́ kan ni ó fẹ́ gbọ́ kankan lórí fóònù ẹ̀. Bí ọwọ́ rẹ̀ ṣe tẹ voice note kan nìyẹn. Òun ló fẹ́ gbọ́ nǹkan lórí fóònù ara ẹ̀ o, ọwọ́ ẹ̀ wá ṣèṣì tẹ voice note. Bó ti fẹ́ sáré pa báyìí, ìyẹn ò ṣe é tètè pa, ló bá ní kò gbọ́dọ̀ dánwò. Ó fẹ́ tó sáré dìlítì ẹ̀, òun ò gbà fún un. Olúwa mi ọkọ tó bímọ fún tẹ́lẹ̀ ló ń sọ̀rọ̀ lórí fóònù ẹ̀ pé kó yóò ń lówó tàbí kó bóun pa irọ́ kó fi gẹ́ẹ̀tì owó lọ́wọ́ òun máa fún un léyìí tó ń jẹ tẹ́lẹ̀. Oúnjẹ tó sì gbé ránṣẹ́ sóun ti tán o. Oúnjẹ tóun rà lé ló ń lọ gbé fún ọkọ tó fílẹ̀. Olúwa mi 50,000 lọkùnrin yìí ní kó yá o. Ó sì ti jẹ́ ní 130,000 tẹ́lẹ̀. Ọmọ rẹ̀ tó sì wà lọ́dọ̀ òun ló máa ń gbóúnjẹ rán sí bàbá ẹ̀. Èyí sì léwu fóun kó padà sọ́dọ̀ ọkọ rẹ̀ àárọ̀ torí ó hàn gbangba pé wọ́n ti mú òun ní mógàn ni. Ìgbàkígbà ló sì lè padà kó mọ̀ bá òun lójijì ẹ̀tọ́ àwọn ká. Ìyàwó ní olúwa mi bọ́rọ̀ ṣe rí gan ni wọ́n ṣe sọ yẹn. Òun sì ti tọrọ àforíjì wọn ò gbọ́. Àṣìṣe ni irú ẹ̀ ò ní wáyé mọ́ kí wọ́n dáríjì òun. Ọkọ ìyàwó fárígá ó ní òun ò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́. Ààrẹ kóòtù kọjú ọ̀rọ̀ sí ìwà pálapàla tí ìyàwó náà hù. Ó lóun ò lè fi agídí sowọ́ papọ̀ o nítorí wípé ọkọ ti sọ pé àfi tí wọ́n bá fẹ́ kẹ́nìkan kú ó sì tú ìgbéyàwó náà ká.